ẹsẹ̀ rẹ̀ wò dẹ̀kó tó wọlé ògo a ó bẹ ẹsẹ̀ rẹ̀ wò Jésù mi a ó bẹ ẹsẹ̀ rẹ̀ wò a ó bẹ ẹsẹ̀ rẹ̀ wò kí wọ́n tó wọlé ògo a ó bẹ ẹsẹ̀ rẹ̀ wò Ọlọ́run mi mo wá dúpẹ́ Jésù Kristi mo wá dúpẹ́ nínú Ọlọ́run Jésù Kristi mi ọmọ tó nígbàgbọ́ ọmọ Ọlọ́run ni Jésù ń ṣe Ọlọ́run ló bí Jésù kò sí ẹni tó bí Ọlọ́run ẹ má mu gbó ẹ má mu sìgá ká máa jí láàárọ̀ ká máa mutí Ọlọ́run ò fẹ́ ẹ worú àǹtí yìí mo sọ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí ó yẹ kẹ́ ẹ wọ aṣọ bíi mẹ́rin kẹ́ ẹ fi bo ara yín gbogbo ìjókòó wọ̀nyí Jésù Olúwa bí èèyàn ò bá kò sí bó ṣe lè ní owó tó tí èèyàn bá mu ọtí ó máa wọná bẹ́ẹ̀ ṣe rí mi ẹlòmíràn agbára òògùn ló gbójúlé mo lọ ṣe ìrere ní ìlú kan ní Ìsẹ́yìn ẹnìkan yin ìbọn sí mi ṣùgbọ́n mo ní Jésù ó ju ìbọn yẹn sílẹ̀ ó sá lọ ni láti ìgbà náà ni mo ti mọ Jésù ní Ọlọ́run àti olùgbàlà kò sí ohun tí ó lè ràn mí ìbọn ayé kò lè ràn mí oògùn ayé kò lè ràn mí àǹtí ẹ gbọ́kànlé Jésù bùrọ̀dá ẹ gbọ́kànlé Jésù kó tó pẹ́ jù ẹ bá fẹ́ jẹ orúkọ Jésù ní kẹ́gbẹ́. ìbọn ò lè ràn yín báyìí. ṣé ẹ ti gbọ́ èmi kọ́ Ọlọ́run ni Ọlọ́run gbé inú mi mo dẹ̀ gbé inú Ọlọ́run gbogbo ìgbà tí òrùka sáà mo dá yín lóhùn. èyí tí ẹ sọ báyìí ni wípé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yìn ìdá ìsọ lọ́rọ̀ kan ni pé ọtí táwa mú yín ìmùlẹ̀ èṣù ni àbí. iná ni ẹ gbọ́dọ̀ jáwọ́ nú ẹ̀. irú àti ìtọ́jọ́kù tí wà náà ìmùlẹ̀ èṣù ni. kò dáa kí wọ́n ṣe múra yìí torí wọ́n ní ẹwà. irú olúwo dájọ kú òní lédi náà wọn ọmọ tí wọn ń ṣe. ẹ ń ṣe olúwo Olúwa yóò dáríjì. àpẹẹrẹ náà tí wọn jókòó yìí àwọn náà ọmọ tí wọn ń ṣe. ẹ jáwọ́ kúrò nínú ìyẹn kí ẹ di òpó Jésù mú. ó kó onú ròyìn ní pé oògùn olè ràn yín. ẹ jọ ẹnìkan yin ìbọn sí mi ní Ìsẹ́yìn ó yà á lẹ́nu ìbọn yẹn kò dún bẹ́ẹ̀ ni mo sọ fún yín. ẹ jọ̀ọ́ jàre. Olúwa. gbogbo màá ní wo jáde ní wo. mo wà pẹ̀lú. wíwo. mo wà pẹ̀lú. Jésù. owó gbégbé. Jésù mi. Jésù. kò sí wàhálà ẹ má bínú o. á dán kan wò. ń wo kìnìún. ṣé ó ṣe ìwé èmi ni mo sọ pé yàtọ̀ sílẹ̀yìn oníkẹ́kẹ́ ò lè ràn ọ́ ẹ̀bọ̀n ọ̀ ń làágùn. Fara mi ni mo rò fara mi ìjọ tí mo kọ́kọ́ gbọ́ ẹ̀rù bà mí yé fara mi ni mo rò. òrùka tó lè gbé màálù ṣubú tó bá ti rú ẹ̀ mọ́lẹ̀ yọ yín wọn pẹ́kẹ́pẹ́kẹ́. ṣùgbọ́n èṣù náà pe Jésù. èṣù pe Jésù. ẹgbọ́sà ó sọ fún Jésù pé kó lọ bẹ́ lórí kìíní Jésù wá ṣe báyìí. ó ṣe báwo. ó ṣe báyìí. ó ṣe báwo. ó gbé bíbélì lẹ́ báyìí. ó kọ́ ṣe báyìí. Jésù.